ọjọ́ ńlá lọ́jọ́ ìbí jẹ́ nílé ayé. Ó yẹ ká mi àrántí ọjọ́ tí a bí ni. Ìgbà kò wúlò lójú ẹni láì dàgbà. Àníkẹ́ ọmọ lọ́jọ́ ìbí mi àyàn fanda olúwa lójú ọdẹ bí gíga. Bẹ́rù bá mọ núrò ni ojoojúmọ́ ńlá àbá máa dúpẹ́. Àrásán atẹ́gùn ń fẹ́ afẹ́fẹ́ òṣọwọ́ òdì sí ọ lára. Ó tún wá ń ṣọjọ́ ìbí ọpẹ́ ńlá ni f'Olúwa. Ọmọ lọ́jọ́ ìbí ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mọ òbí lórí àtẹ ọdọọdún ní ṣakúnrúwé aṣọdúnmọdún lágbára Olúwa. Agúnbíadé òní làníkẹ́ ń ṣọjọ́ ìbí o ò ní fojú sunkún ìyàwó o ò ní fojú sunkún ọmọ. Ìgbà yóò ń kó lò láyé wọn ò ní bá ọba àbànújẹ́ ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ìrẹsì. Ọmọ lọ́jọ́ ìbí ọkọ gidi ló fẹ́ ọkọ tó ṣe é mú yangàn láwùjọ ni wọ́n lára wọ́n lẹ́bí wọ́n tún mọ bí a ṣe ń tọ́jú aya. Ẹbí Agúnbíadé kì í ṣènìyàn yẹ̀yẹ́ ọmọ olùtẹ ni wọ́n àwọn sì tún lọ máa gbẹ́nà joyè. Àmọ́ kí n tó sinmi ẹnu ó yẹ kí n délé Àníkẹ́ ọmọ Ògúndìran ìwọ lọmọ Òkèhò ọmọ olóde Àjàká ọmọ Ọlọ́fin ọmọ pàtàkì àlejò ìwọ lọmọ arójò joyè ìwọ lọmọ adélé tejiteji ìwọ lọmọ Òkèrìbìtì tí ò jẹ́ kómi ó làlújá ọmọ òkèlè kú olóró nígbó ọmọ ànàwọ́ mòrò ní wọn níbi tí wọ́n ti bí ọlọ́mọ ìwọ lọmọ ewékébé léwé lẹ́rán jẹ sọ́ra ìwọ lọmọ alálàádé àlátí ẹ̀lá ẹ fi dádé owó àlátí ẹ̀lá ẹ fi dádé ọmọ àlátí ẹ̀lá ẹ fi tẹ̀pá ìlẹ̀kẹ̀ àṣèyí ṣàmọ́dún nínú owó àṣèyí ṣàmọ́dún nínú ọmọ àṣèyí ṣàmọ́dún nínú ìgbádùn tó wáyà nù. Àmọ́ kí n tó sinmi ẹnu bẹ́ẹ̀ kí n kí Agúnbíadé ìwọ lọmọ nílẹ̀ Àwórì ọmọ Olúté nílẹ̀ Àgbárá ọmọ Kẹrẹ́mì tíyànyàn ìwọ lọmọ ilé òjọba ìwọ lọmọ ṣàṣèyàn níbà ní ìjìṣẹ́ tẹrùtọmọ níbà ní ìjire ìwọ lọmọ abẹ́nà joyè ìwọ lọmọ Olúkàn ní Agogo idẹ ìwọ lọmọ ọba mẹ́ta nìgà ìkan àkọ́kọ́ ìkan ìgbẹ̀yìn ìkan yòókù ti gbogbo ayé ni ìwọ lọmọ agbálẹ̀ sí lọ́sà tí fi ṣẹṣẹrẹ wọ́ mi ìwọ lọmọ wájú ọlọ́kọ̀ tí sowó ẹ̀yìn ọlọ́kọ̀ tí ṣèjì gbàlẹ̀kẹ̀ ìwọ lọmọ ògèdègèdè ọlọ́kọ̀ àtọ̀ yẹbẹyẹbẹ lójú omi ìwọ lọmọ Agúnbíadé òjà àgùnjaba ìwọ lọmọ gbòǹgbò ọ̀nà kánni lẹ́sẹ̀ àyàdá ọmọ aráyé lè kọ́nu lẹ́sẹ̀ kójú gbòǹgbò lọ. A kì í ṣe mọ̀ wá lè bèrè wípé ta ló kọrin ìrìn sétí ẹ̀yìn èmi ni Délé lórúkọ tèmi ń jẹ́ Bánkọ́lé lórúkọ bàbá tó bí mi lọ́mọ èmi làárẹ̀ akéwì ilẹ̀ Ìgbẹ́sà gẹ́gẹ́ bí ọba abòmíì.